gan ni ẹ kú ìtọ́jú mi. mo mọ̀re ẹ kú ìtọ́jú mi o. ẹ ṣé gan ni ẹ kú ìtọ́jú mi. mo mọ̀re ẹ kú ìtọ́jú mi o. ẹ ṣé gan ni ẹ kú ìtọ́jú mi. mo mọ̀re ẹ kú ìtọ́jú mi o. bóyá Olúwa ẹ tóbi o ẹ tóbi. Olúwa ẹ tóbi o ẹ tóbi. kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o ẹ tóbi. kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o ẹ tóbi. Olúwa. ọmọ aláṣẹ ṣìmọ́lọ́dún ló mọdún ẹ̀ lọ́dún tọ́dún bá ti pé adúpẹ́ lọ́wọ́ olódùmarè ọba tí ń bẹ láyé tó tún ń bẹ lálákejì. òní gan ni bàbá wa adémọ́lá adésìyàn adémọ́lá ń sọjọ́ mi. ẹja ká sọkọ́rùn ẹja lọ bá wọn ṣayẹyẹ. ọmọ Ifẹ̀ òye lágbo okú ọdún ọmọ Ifẹ̀ òtólú okú ọdún ọmọ Ifẹ̀ ọ̀ni. bàbá adéọlá ìyẹn mọ́mi ayọ̀mídé. bàbá adémọ́lá òtítọ́ jésù peter okú ọdún bàbá olúwàjọba israẹli náà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. bàbá jésù nífẹ̀ẹ́ mi joshua lọ́lá ọlọ́run ọba ẹ̀ ní dẹni àtẹ̀bẹ̀rẹ̀. okú ọdún àkàndá ọmọ alẹ́kú wọnú ọ̀gàn ṣe bẹ́yìn lọ́mọ ewu kì í mẹ́mu. bàbá àwọn ẹkú ọdún ọmọ adálẹ̀ kì í ṣe ewúrà ṣe bẹ́yìn lọ́mọ adálẹ̀ kì í ṣe gángan. ẹkú ọdún ọmọ ewu kéré ọmọ alanja tí ń bẹ ní gbọ́ọ̀yà. bàbá àwọn ẹkú ọdún ọmọ ẹyẹ ńlá òrìṣà bí dípẹ̀ ọmọ ọba akírè nílé ìlódé. bàbá àwọn ẹkú ọdún ọmọ Ifẹ̀ òòyì ẹkú ọdún ọmọ Ifẹ̀ ọ̀dáyé ẹkú ọdún ọmọ Ifẹ̀ ọ̀ọ́ni. bàbá wa lórúkọ jésù ẹ ò ní kánjú kú. ẹ̀yin ti sọdún èyí lọ́lá ọlọ́run ọba kẹ́sì yìí tó pọ̀. mo ní pẹ́pẹ́pẹ́ lọ́mọ owó ṣe nílé arọ́. jẹ́jẹ́ lọ́kọ́gbó jẹ́jẹ́ làdágbó. gbèrègùn gbódù àwọn kì í kánjú kú. lọ́lá ọlọ́run ọba ikú yín ò ní yá kankan. iṣẹ́ ìránṣẹ́ tá a gbélé yín lọ́wọ́ lọ́lá olódùmarè kò wá ní kán létí. lórúkọ jésù kájọ ṣiṣẹ́ gbadé kájọ ṣiṣẹ́ ọ̀hún pèrè. mrs adéọlá mọ́mi ayọ̀mídé tí í ṣe mọ́mi ayọ̀ bá mi. ẹ bá wọn ni wọ́n pè mí mò ń kẹ́lẹ́ wọn lọ́mọ aláṣẹ wá bá ń kí bàbá mi onínúure. bàbá tó ń tọ́jú ọmọ lọ́jọ́ gbogbo ni. abiyamọ tí dúró tọmọ lọ́jọ́ ogún bá lé. bàbá tó gbìyànjú púpọ̀ lórí ọmọ ni. àwọn anilọ́lá ọlọ́run kí sọ ọmọ kó túbọ̀ ta fún yín jẹ. ìgbà yín tó wá dùn yín lọ́lá olódùmarè kò wá ní tẹ́ kíákíá. mrs adéọlá gangan ni wọ́n rán mi sí yín o. wọ́n ní kí n kí wọ́n ní kí n kì yín délédélé. wọ́n ní kí n lọ sílé bàbá ẹ̀yìn mi wọ́n gbé bí yín lọ́mọ. wọ́n nífẹ̀ẹ́ lé bàbá tó bí yín lọ́mọ. Mọ̀dákẹ́kẹ́ gan ni lùyà ẹ̀yìn àti Ifẹ̀ àti Mọ̀dákẹ́kẹ́ ìkẹ́kẹ́ òjìnà níbi ká wá wọ mọ́tò níbẹ̀. bàbá àwọn ẹkú ọdún ọmọ olódò kan ò tàràrà ọmọ olódò kan ò tẹ́rẹ́rẹ́ ọmọ olódò tó sàn wéréke tó dẹ́yìn kùlẹ̀ akilẹ̀ tó dàbà ó dẹ́yìn kùlẹ̀ adémọ́lá ó dòkun oníkẹ́kẹ́ ò gbọ́dọ̀ bu mu alágbàjà ò sì gbọ́dọ̀ bu gèdègèdè onísọ̀mọ̀rọ̀ ni ó mú mi odò náà gbẹ onísọ̀mọ̀rọ̀ ojú rẹ̀ wù mí ẹ jẹ́ kí ìbílẹ̀ máa bá lábẹ́. bàbá wa lè bàbá yín akíndúró kọ́ bá nífẹ̀ẹ́ ọ̀ọ́ni lè bàbá yín akíbẹ̀rẹ̀ kọ́ bá nífẹ̀ẹ́ òye lágbo kó gá kò bẹ̀rẹ̀ lákì wọn nífẹ̀ẹ́ òjòlú bí wọn ò bá kọ́ bá nífẹ̀ẹ́ akì í dábẹ́rẹ́ ojú péńté ni wọ́n fi worú wọn bí wàá kọ́ bá níbẹ̀ mo lu àkún ọba ló ní sẹ́sẹ́ fún ó ní àdìmú làwọn ànàpàlà lé abayín bàtẹ́ kan mi ní jọ̀jọ̀ ní múlẹ̀ onífẹ̀ẹ́ wù mí ṣẹ́gi owó àti tẹsẹ̀ ní múlẹ̀ onífẹ̀ẹ́ wù mí àpádárí ẹni apálàdò ènìyàn ẹ̀bọ̀ ojoojúmọ́ ló abayín sú mi lọ kádárí apá kan kádà kejì kìíní ọ̀hún wù nílẹ̀ bàbá mi èèpà òrìṣà aṣọ funfun ní múlẹ̀ onífẹ̀ẹ́ wù mí tèmi bàbá wa ṣe ń bẹ́yìn lọ́mọ onífìtílà rí pété iná gbọ́dọ̀ kú tọ̀sán tòru mẹ́ba wa ti kówó ẹyọ bàbá wa ẹkú ọdún ọmọ onílùkẹ́ tí wọ́n fi awọ ẹkùn ṣe akéńtéńpérin ni wọ́n fi ṣe ọ̀sán rẹ̀ oníkẹ́kẹ́ ò gbọ́dọ̀ jò bẹ́ẹ̀ lálábàjá ò sì gbọ́dọ̀ bù wẹ̀ gbèdégbèdé onísọ̀mọ̀rọ̀ ní òjòlù náà ya alẹ́ ẹkú ọdún ọmọ Ifẹ̀ òye lágbo ibi wọ́n gbé ń tẹná jẹyàn ọ̀sán Ifẹ̀ ò tólú bí agbé ń fa abẹ́rẹ́ gúnyán tíyàn òun ò sì gbọ́dọ̀ ní kókó tí ò sì gbọ́dọ̀ lẹ́mọ́ bí abayín mẹ́jọ làgbàjòyè tí bẹ lọ́wọ́ ọ̀tún Ifẹ̀ mẹ́jọ làgbàjòyè tí bẹ lọ́wọ́ òsì Ifẹ̀ àgbàjòyè wá di mẹ́rìndínlógún tó ń bó nífẹ̀ẹ́ gbìmọ̀ràn àwa lórúkọ Jésù
ikú yín ò ní yá kankan lórúkọ Jésù. ẹ̀yin ò ní tètè kú kẹ́yìn ó lè máa ròyìn iṣẹ́ èrè ọwọ́ Ọlọ́run. mo ní pírí ológójì a kì í bọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́ lọ́lá Olódùmarè kára ọmọ jí pépé lójoojúmọ́ lọ́lá Ọlọ́run. ọdọọdún làárọ̀ rógbó ọdọọdún làárọ̀ àwùsàn ọdọọdún làárọ̀ bì lórí àtẹ ká máa rí yín níre lọ́lá Ọlọ́run. your daughter Mrs. Adéọlá ìyẹn mọ́mí Ayọ̀mídé mọ́mí Ayọ̀bámi àwọn gan ni wọ́n ní kí n fèyí kì í dédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní bèjì rí ó lẹ́rìí bára wa ṣe ẹjẹ́ àjọ sàmì ẹ̀.